dirú mi. O lọ mi lẹ́fẹ̀ẹ́ jẹ̀wẹ̀. O lásán lẹ́fi máa kí máa bọ́ra. O lè understand ní destiny. Ìní kò lè mi àtẹ́ ti wà náà. Ṣé mo mọ orúkọ tí mo lè wò? Àǹtí mi ò parọ́ o. Abẹ́rẹ́ rò lọ́kàn ara yín pé mò ń parọ́. Àǹtí mi ò parọ́. Ó ní sùúrù.